Ẹ kú dédé àsìkò gbogbo tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, jẹ́ kí a gbàdúrà. Bàbá wa ọlọ́run wa, alátìlẹ́yìn wa, olùfẹ́ wa, ẹni mímọ́ Ísírẹ́lì, ọlọ́run gbogbo àwọn ara tí kò sí ohun tó ṣòro ṣe fún. Ògo ní fún orúkọ mímọ́ yín o, fún àánú àti ojú rere tí a rí gbà láti tún rí ọjọ́ ajé mìíràn nínú oṣù kejìlá. Ọlọ́run ẹ máa ṣeun o. Àgbàdúrà wípé ajé ọrọ̀ ìbùkún ìtẹ̀síwájú ìgbéga yóò wá wá lẹ́ni ní orúkọ Jésù, àti wípé gbogbo ohun tí a ò dáwọ́ wa lé ní ọ̀sẹ̀ yìí ní ó ṣe déédéé, àti wípé gbogbo ohun tó ń ṣe tiwa ní èyí kó dùn kí ọdún yìí kó parí, ẹ̀yin Olúwa yóò bá wa bójútó o. Àti èyí tó mí àti èyí tí kò mí, a kò ní pàdánù rẹ̀. Ọ̀rọ̀ tá ò sì gbọ́ lẹ́ni yóò ṣe ayé, ọkàn àti ara wa ní rere. A ó jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà tó ti àgbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ́wọ́ olùṣọ́ àgùntàn nínú ọkọ̀ Adéjàre Adébóyè kọ èní ọjọ́ ajé ọjọ́ kẹjọ oṣù kejìlá. Àkòrí tí a ó gbéyẹ̀wò lẹ́ni sọ wípé ẹ̀ṣẹ̀ àti àtìlẹ́yìn Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ àti àtìlẹ́yìn Ọlọ́run. Nígbà tí a mú Bíbélì àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì orí ìkarùn ẹsẹ̀ ìkẹrin. Orin Dáfídì orí ìkarùn ẹsẹ̀ ìkẹrin: nítorí tí ìwọ kì í ṣe Ọlọ́run tí í ṣe inú dídùn sí ìwà búburú, bẹ́ẹ̀ ni ibi kò lè bá ọ gbé. Ìgbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé Àìsáyà orí kọkàndínní ọgọ́ta ẹsẹ̀ ìkíní àti ìkejì. Àìsáyà orí kọkàndínní ọgọ́ta ẹsẹ̀ ìkíní àti ìkejì. Ọlọ́run mi, gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi, dáàbò bò mí lọ́wọ́ àwọn tí yóò dìde sí mi. Gbà mí lọ́wọ́ oníṣẹ́ ẹ̀ṣẹ̀, kí o sì gbà mí sílẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn ẹ̀jẹ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ajé o. Nígbà tí Jóṣúà di olórí àwọn ọmọ Ísírẹ́lì, Ọlọ́run ṣèlérí láti tì lẹ́yìn ní gbogbo ọ̀nà. Ó sì tún sọ fún un pé ibi gbogbo tí àtẹ́lẹsẹ̀ rẹ̀ bá gbà, tí ó bá tẹ̀, ni òun yóò gbà fún un. Ìwé Jóṣúà orí kìíní ẹsẹ̀ ìkíní títí dé ìkarùn-ún. Nígbà gbogbo ìgbà tí Jóṣúà darí àwọn ọmọ Ísírẹ́lì nínú aginjù, ó rí i pé èyí jẹ́ òtítọ́. Àfi ìgbà tí ó di ọjọ́ tí orílẹ̀-èdè kékeré kan tí à ń pè ní Ai tí ó ṣẹ́gun àwọn ọmọ Ísírẹ́lì. Lẹ́yìn ìjà yìí, Jóṣúà lọ bá Ọlọ́run láti béèrè fún ìdí tí wọ́n fi pàdánù. Ọlọ́run sọ fún un pé ẹ̀ṣẹ̀ wà nínú àgọ́ ni, àwọn ọmọ Ísírẹ́lì ti dẹ́ṣẹ̀. Jóṣúà orí ìkeje ẹsẹ̀ ìkejì dé ìkọkànlá. Èyí fi hàn wípé kódà nígbà tí o bá ń ṣe ìfẹ́ Ọlọ́run, tí Ọlọ́run ti ṣèlérí láti tì ọ́ lẹ́yìn ní gbogbo ọ̀nà, yóò fa ọwọ́ àtìlẹ́yìn rẹ̀ sẹ́yìn ní kété tí o bá ti bẹ̀rẹ̀ sí ní dẹ́ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ yóò sọ ọmọ Ọlọ́run di ọ̀tá Ọlọ́run ni, àti pé nítorí ojú Olúwa ó mọ́ jù láti wo ẹ̀ṣẹ̀ lọ. Ìwé Ábákúkù orí ìkíní ẹsẹ̀ ìkẹtàlá yóò fà sẹ́yìn kúrò lọ́dọ̀ irú ẹni bẹ́ẹ̀ ni o. Ọlọ́run ṣe onírúurú àwọn ìlérí tí ó dára fún Mósè. Fún àpẹẹrẹ, ó sọ fún Mósè pé ìwàláàyè mi yóò máa bá ọ lọ, òun yóò sì fún ọ ní ìsinmi. Ìwé Ẹ́kísódù orí ìkẹtàlélọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹrìnlá. Nínú Ẹ́kísódù orí ìkẹtàlélọ́gbọ̀n ẹsẹ̀ ìkíní, ó tún sọ fún Mósè pé kí ó gòkè pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì, kí ó sì mú wọn lọ sí ilẹ̀ ìlérí náà tí òun ti búra láti fi fún àwọn bàbá wọn Ábúráhámù, Ísákì àti Jákọ́bù. Ẹ̀wẹ̀, nígbà tí Mósè ṣe àìgbọràn sí Ọlọ́run, Ọlọ́run padà lẹ́yìn rẹ̀ o. Mósè ó kú o sínú aginjù. Ìwé Dítarónómì orí ìkẹtàléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹrin àti ìkarùn-ún. Àìgbọràn sí òfin Olúwa yóò mú ẹnikẹ́ni pàdánù àtìlẹ́yìn Ọlọ́run o. Sọ́ọ̀lù jẹ́ ọba àkọ́kọ́ fún Ísírẹ́lì. Ọlọ́run sì ti pinnu láti fi ìdí rẹ̀ múlẹ̀ láéláé. Ìwé Sámúẹ́lì kìíní orí ìkẹtàlá ẹsẹ̀ ìkẹtàlá. Ẹ̀wẹ̀, lẹ́yìn tí ó jókòó lórí ìtẹ́ náà tán gẹ́gẹ́ bí ọba, ó gbéraga ó sì ṣe àìgbọràn sí Ọlọ́run. Ìwé Sámúẹ́lì kìíní orí ìkarùndógún ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ọgbọ̀n. Èyí mú kí Ọlọ́run yí ọkàn rẹ̀ padà. Ó dẹ̀yìn lẹ́yìn láti máa tì lẹ́yìn o. Ó sì fi ìjọba náà fún Dáfídì. Àdá Sámsónì náà fún ìdí ìsọdi ńlá kan. Ẹ̀wẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní gbé nínú ẹ̀ṣẹ̀. Ó sì rò pé Ọlọ́run kò lè fi òun sílẹ̀ láéláé. Ní ọjọ́ tí àtìlẹ́yìn Ọlọ́run tí ó tilẹ̀ dẹ́kun nínú ayé rẹ̀ kò tilẹ̀ mọ̀, àfi ìgbà tí àwọn ọ̀tá mú àwọn onídàájọ́ orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ogún
Olùfẹ́, ǹjẹ́ ò ń ṣe ohunkóhun tí yóò gba àtìlẹ́yìn Ọlọ́run kúrò lọ́dọ̀ rẹ bí? Tí o bá ń dá ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀, jáwọ́ nínú wọn nísinsìnyí o. Má ṣe rò pé kò sí àtúbọ̀tán, nítorí ohun gbogbo ó sì ń lọ déédéé báyìí. Ọlọ́run ń kíyèsí ní dandan. Ò bá jẹ́ ronúpìwàdà lónìí o, kí o sì pinnu láti kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀ o. Kí Ọlọ́run má padà lẹ́yìn wa o. Ní orúkọ Jésù, àmín. Ọ̀rọ̀ àgbéyẹ̀wò: ǹjẹ́ ò ń ṣe ohunkóhun tí yóò mú Ọlọ́run láti padà lẹ́yìn rẹ bí? Ìjà sọ pé bàbá mi, Ọlọ́run aláàánú mi, ohunkóhun tí mò ń ṣe tí mo ti dọ́wọ́ mi lé tó lè mú kí ìwọ Olúwa kó kọ̀ mí sílẹ̀ àbí kí o padà lẹ́yìn mi. Olúwa jọ̀wọ́ fi àánú rẹ dáríjì mi. Gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀, gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ mi o. Gbogbo àwọn ohun tí mò ń ṣe tí ó lè mú kí ìwọ Olúwa kí o kọ ẹ̀yìn sí mi. Olúwa gbà mí o, dáríjì mi o, kí o gba ẹ̀ṣẹ̀ kúrò lọ́wọ́ mi. Ọlọ́run yóò sì ṣàánú fún wa ní orúkọ Jésù. Ọlọ́run kò ní kọ̀yìn sí wa o. Olúwàbùkọ́lá Ayako ní orúkọ mi o. Ẹ máa bá mi like, máa share, kẹ́ máa comment nípa kí àwọn èèyàn kí wọ́n lè jẹ àǹfààní Ọ̀run Ṣíṣí Yorùbá. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí Ọ̀run Ṣíṣí Yorùbá. Ọlọ́run yóò tẹ́tí sí àdúrà yín. Ó dàbọ̀.